But I can't quite do the heavy. Anyway, I like my king covers. Today we are in the studio. When I say we are in the studio, I mean you and me and everybody in the house. We are together in the studio. Don't mind me. I'm in the studio with a renowned gospel singer, someone that you love to see any day, anytime. Is that voice that you want to listen to all the time. He's been doing it for a while now, and glory be to Almighty God. Excuse me, can I just quickly introduce myself? Oh, sorry, I'm having an introduction. Thank you. Baba, sekumi delio baba. Tete wabumi shashe o baba. Olorun to joba lori oke si oni ni sha. Baba, sekunderin fun mi. My name is Dr. Larry Teriba. Ti wo e mo se atorise. Eku eto. Eku ise eku waju. Eyin la o ma ba o. A le o ma ri. Eyin la o ma ri. A de le o ma. Atorise o. Atorise. E o ma ina o ti kuro nki mi na. Ori mi o gbodo buwo. Ko ni di ki ke yan to so gbogbo ni yan ba ku. Atorise o. Ye beta. Atorise. Ori mi o gbodo buwo. Ori wa o gbodo buwo. Je nko fura mi. Ma nko afe mi gangan. Je nko fura mi. Oya. Ko ki nko fura mi. Le le. Emi la atorise. Ori n ba mi sun. Ori n ba mi ji. Omi oni balẹ ko ma nipa o. O se ti mo ro re laye ni. E ma be so ya. O ti gbe mo ti brother mi. O mi si won gan. In fact, mi mo America la ti ma tun pada pade bayi. I do better than that. Congratulations, my brother. Thank you so much. To see you. It's such a long time. I think we did this about 7-8 years back in Nigeria. No, not 7-8 years back. So you're talking about 10 years back. 10 years back. Oh my God. So that means I'm seeing you again after 10 years. After 10 years. I'd like to play that along. Thank you so much. Thank you, brother. First time to my organ on Lori Show Mirror, you know. Namaste. Namaste. Alright, they take my king cabo. She know how you in the land record to me. Take teku la rada tomu tomu la. Remember that to Islam. Yeah. It's like, remember. There's no radio to Antiwa. Lori my TV. Lori Radio Lagos. Brother, Pentagon, I don't know. The pen industry. I do better than love. I do better than love. Sherry, be your van shinkon. Ti aye n patewo fun ki se po mo se tori go Ọlọrun duro ti ni because amoye awon to mo se ti won ti era tewo parara fun and ka te wa patewo fun eyan gan ko ni pe eyan ti debe. That's right. O ni ki se pe owo mi ti te ina teri baba mi ko ani ki de wa temi ba ti ni wo wa owo mi ti te na ṣugbọn mo ṣi na ga mo ti aka tori pe mo le ba ni so tori pe mo le ba ni mo se n tiraka ni gbogbo gba. For the benefit of those that are watching us for the first time, they want to see your eyeball. They want to see your eyeball because that's where that song joke was. You don't have to be shy. Don't be shy. You don't need to be shy when you are on top of the show. No problem. Don't be shy. All right, Larry Teriba. I'm going to go by Larry Teriba. What is my video? Àwọn kan bá rí mi lóde wá nínú ìbò nílùú àtúnṣe èmi lọ́mọ nítun àbẹ̀rò ní ìṣàárẹ̀mọ́ afọ́tàmọ́dé kógun màjàlú ìṣàdílé ìdádì mi èrò tó ń lọ sí fún ẹ bá mi tọ́jú mọ́ mi mi èrò tó ń lọ sílùú ọ̀ ẹ bá mi tọ́jú ìyá mi èmi lọ́mọ ní fún the second bàbá mi lóyìnbó mú kẹwàá. Okay, Ishara, you found that's a good point. A lot of people want to be like Atorishi these days because about Dada, Apollo, that was the time then they compared me near my TV. Muan by I mean, no, for calling a joke, be what daddy, with my big daddy, oh, that what. O pè mí pé mi ò fẹ́ wá sórí program mo ní o létí ìwà mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe náà. Ó bá ní lẹ́yìn bí 6 months tó ti ń lé mi kiri mo bá ní ok máa fún ẹ láàyè ìgbà ẹ̀ la máa wà fẹ́mínà ìgbà pè mí fẹ́mínà ok. Ó ní ẹgbẹ̀lẹ́sà inú mi dùn pé mo rí yín lẹ́nu má sọ̀tàn orin
anko yen ko fun mi je kin si awo lo ba ni a tori se o se mi wo lo so ko nkan orin tie tie to ti compose ni ko ko fun mi o nu na ni mo fe ko a de oni buruku mo ye yin dudu ori mo ga a tori se na lo tun ko yi ojo re ko mo o ti wa too much in love with that composition. Okay. O de like a voice yen o fe ma gbo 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 wa believe ohun ti ni voice yen pe ko na ko hun le se. So what I'm trying to say in essence is that if people can be confused their own song ti won mo ri ti won ko mo to ko ri ti atori se na be ko definitely you have made an impact in the life of people. So what I'm trying to say in essence is that igba wo ni atori se be to fi je wo pe orin yen wa di wa di orin to di household. I can remember I released my first album in the year 1998. Okay. 1998 ni she awo akoko ke la bi title n ben atorishi atorishi but before atorishi mo she record kan pe la omo school ni ba ti mo lo si federal polytechnic for far. Okay. I tried to record ni ayan mo jo ja de ra ah o ja de mo ba awon omo school na a do ta le fi ta she ni ori mo ti ko ni school ba mo ti ko ayan mo ogbokun orile lejo oriyeye ni mogun o ipinya ise lopo enikan sunkun aini fila bo ba eni ti o lori o afope foluwa enikan sunkun aini bata bo ba eni ti o lese kan afope foluwa gbeda ba mo nuro oye ko dupe amo pe wa baba amo pe wa amo pe wa baba amo pe wa e ma ro te se wa bo pe ko gba yin wa e je ka fese kan de ile osan ariwo lojojumo o ta won o ro won dexun injection ni e fun won anaji injection ni e fun won awon kan tun pari o pe e fun wa lomi doctor e fun wa leje beda ba mo nuro o ye ko dupe emi na ti mo ti wonu ki yen bi eje ma ko ba mi bayi don't go ba mi se ba ri pe o n dun be ki se pe eyan kan lo se to fi dun olorun oba lo se to fi dun kini igbagbo atorise nipa pe awon kan lo n te nkankan tori kan le da nkankan tẹwa o si pe ki o tẹ nje awọn kan ni pe boya ton tin se nkankan won la yi ori awon won wa pe the only time ti aye le ra won ni ka won tẹ nje. What do you have for those people? Ah sheri emi o je ndahun lejo because the Bible says don't judge but be thou witness. Sheri mi o gbagbo ninu pe eyan tẹ nkankan de oni kaluku laye ti mu ogun ti wa latọrun wọ́n mọ̀ pé bá kẹ́ jackson bó ṣe kú ní ọdún tó kú yẹn tó bá jẹ́ ọmọ nàìjíríà ni wọ́n ní ah sóògùn òkìkí ló fi kú sóògùn òkìkí ló pa á sóògùn òkìkí ló pa á ti popular jù ti palisi bá a ti ṣe sọ̀rọ̀ ìwọ́n ló ṣì jẹ́ musician tó popular jù lágbẹ́ ẹ̀. So ayé ohun tó wáyé pọ̀ mọ̀ nàìjíríà ni wọ́n ní ah gbọ́dọ̀ kú náà sáwọ́ ló tó ṣe dẹ́ndì ní edisu ro mo n gbọ ẹlẹbi ọrọ mo n gbọ. So igbagbo oníkàlùkù ọtọọtọ ni kò sí nǹkan tó ń jẹ pé ẹnìkan fẹẹ di ẹ má ẹka tán ra o bá kọrọ tó fẹ kó fẹyàn kan ẹ lábi ìjọba sí ọkàn tó ra ẹ. The conquest of God. Yes. Ogo tó ń wáyé láti ọ̀run ṣẹ́yìn ogo tí mo ń lò lé ní sá I have paid my bills in the sense that mo ti gba no be today mo ti gba àdúrà sẹ́yìn mo rántí ìgbà tí mo wà ní federal poly ofa tá a bá ń lọ sórí òkè lẹ́rìn mo báyìí orí mi ì lówó tí n máa fi tẹ̀lé àwọn ọmọ sùúrù yẹn sórí òkè ṣùgbọ́n ẹ máa rán mọ́tò bọ́ọ̀sì ayé àtijọ́ rẹ̀ tó máa ń níbi kan tó máa ń pè ní orí òun gbóná. Tó máa ń gbé ọ̀n jókòó sí lẹ́yìn ìgbà táwọn ìgbà jókòó tán tó máa kẹ̀yìn dá àwọn èrò àbí akọjú dé èrò máa kẹ̀yìn dá àbí àbá. Jókòó sí fíìmù àtẹ̀rẹ̀ tó máa ń lákòó láti dórí òkè rẹ̀ mọ́ láti lọ gbà ẹ̀ orí òkè oríṣiríṣi òun ló fi mú mi tó yẹ pé nígbà tí orí òkè ló fẹ́ kí n kọ́ bá sí ní kẹ́ni ní.
so ko si nkan to je ki yan content gbadua be da ba gbadua la ye tolorun o ba ti da lo ko ni reason to se fe pamono basic olorun ba to lati dahun gbadua ti wo tin gba seyin o le ma ma gbadua mo ko je gbadua to gba seyin to ti juro bi eniyan to de tele bi angel ga ke ko si nkan to je fun content adukalala Dr. Larry Cheriba, mo fe bere awon bere meta kan o le rash there but bi a se n bo la ma se ma juice be. Okay. So don't see that as she na yo yo la pa di mi deni o wa te ma so la da o to wa ye ka tori eto ko ma ju mi bayi. No. No free. Mo kon try lati clear ara mi na ni. No problem. Think about current gospel. Opolopo lo ma fe pe ko wa ba won kon ko wa ko fa won. In awi we ta n gbo tan ni we pe e fe won boju. Àwọn ẹni tí ọba tí ìlúwo tó pọ̀ dáadáa láàrin tẹríba ò ní ìwà kan ni. Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tẹ sọ yẹn, wọ́n máa ń yọ̀rọ̀ gbogbo lọ́rọ̀ wa. Bíbélì ló ń pọ̀ fún àwọn ètò owó ni kẹ̀kẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bọ́sà. Ẹmọ gbádùn. Ṣé rí gbẹ́dẹ̀ ọba lówó láyé oúnjẹ yàtọ̀ pọ̀? Bíbélì dẹ̀ sọ wípé ó ní ìbùkún fún ọmọdé náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ránṣẹ́. I don't ask for money. I only tell people to pay for my expenses. Okay, you don't tell them this is the amount I want to collect. No, mo ma ti calculate expenses. Okay, expenses my friend. I have to maintain myself as an artist. Okay. I have to look good. Kamara wọn lọ bọ lọ lára mi. Àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ náà, I have like 24 band boys. Tó ń bá mi ṣiṣẹ́, they are all family men. Wọ́n jẹ́ wípé àwọn náà wọ́n ti fẹ́yàwó wọ́n fi bímọ wọ́n rán ọmọ lọ sí school wọ́n máa ń gbọ́ oṣù apart from that oṣù each program ta bá ń lọ wọ́n máa ń gba allowance. In fact ìgbà míì gan nítorí àwọn tó fẹ́ pé wá yẹn kó bá dàá pé àfọwọ́ lé wọn a tún máa dín wọn ìgbà míì gbọ́dọ̀ kọ́ yọ̀ mẹ́jọ lọ sí program ìgbà míì máa kọ́ yọ̀ 12 ìgbà míì ẹgbẹ́ sọ pé I want your 18-man band to play lórí stage. Gbogbo wọn wá ṣé kí n wúlò náà fi ṣe mọ owó ẹ ṣe ọdún sáà kò tẹ lórí ìkọkọ ní mo fẹ ọ tún ni mo fẹ obìnrin. Mo ń bọ̀ ẹ ń bọ̀ bẹ ẹ náà gbọ́ mo ní gbogbo tí mo gbọ́ ni màá sọ gbogbo tí mo gbọ́ tolówó dé ni mo yí ànàná lọ yẹn ni pé Dr. Larry Cheriba ni wípé kìí ṣe pé bóyá aláìkí owó ni ìtumọ̀ yẹn bá já sí kò bá já sí wípé owó tí kò bá sí owó kò lè sí ẹni tó ń jẹ Dr. Larry Cheriba lẹ́nu because America làwà láti sọ̀rọ̀ yìí owó láti fò láti bẹ̀yẹn dé ní báyìí ibi tá a wà yìí hòtẹ́ẹ̀lì làwà inú hòtẹ́ẹ̀lì tá a wà yìí owó la fi gbà àwọn nǹkan kan wà tá a máa ṣe owó la máa fi ṣe so how come téèyàn wá fẹ́ ṣe nǹkan tí ò wà ní owó but èmi kan máa fẹ́. Ṣé ti ohun tá a ní wá sọ̀rọ̀ dà lọ́wọ́ fún mi? Táìmù tó yẹ kó olówó rẹ̀ tó wà ní dáadáa ni yóò padà fi bù ú. Máa lo lórí kó yìí. Máa lo lógo àná. Ọlọ́run máa sọ wá dológo àná. Máa sọ wá dológo àná. Ẹ ní dológo àná lé. Ẹ iná ẹ ǹkọ́rẹ́jì wa ẹ ẹ̀kú kárí àwa. À níṣẹ́ mi níṣẹ́ mi ti ń ṣe bẹ́ẹ̀ tí mo mi. The only thing I do in my life is sing it, praising God. Tí a bá wá ṣe èèyàn tí ò bá lè jẹun. Tí mo bá lè jẹun tí mi ràn ọmọ lọ You're right. Because that Barry pastor náà ní church ṣiṣẹ́ mọ̀ pé pastor náà ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Kò ṣiṣẹ́ mi o, ẹyọ kan yẹn nìkan náà ni o. Ṣé tí pastor bá ti ń gbàdá mẹ́wàá tó sì ń gba àwọn ẹ̀bùn kéékèèké táwọn èèyàn fún wọn? Ẹ jẹ́ káwọn olórin náà, ẹ jẹ́ káwọn náà gba àwọn tó bá wọlé. Mo fọ owó àtọmọdé lẹ́nu. Ọtẹ sọ ohun mi rántí pastor mi kan. Ọ̀tọ̀ níbi tí Mason dáná mo kọ̀ọ̀kan lóra gbọ́n anáàlì ẹsẹ̀ dàkán náà máa ń sìn mí wọ́n ṣe ń dẹ̀ sí báyìí bá a ti kọ́ ọ̀dún lọ́dọ̀ wọn. Mo kọ̀ tún lọ́jọ́ kan ní ìwé ìsọ́gbọ́n pé mò ń bọ̀ tí máa dé láyé bí ọmọ náà daddy has been expecting you I didn't even tell him I'm coming. Yes, he told me whenever you come that. Ṣé ṣe kọ́ mi? Ìdá mẹ́wàá sọ̀rọ̀. Ẹ jẹ́ àfi sí ẹ̀dẹ̀ fọ́lọ́. Kọ́lọ̀ wọn parí iṣẹ́. Náà parí. All right, that is one. The second one ni wípé of recent, tí máa sọ pé of recent, mo sọ̀rọ̀ láti bí bóyá bí 6, 4, 6, 5 years back. Or 5, 6 years back. Àwọn èèyàn rí a lot of blink
bigi lare se ba glow o fun won ni nice kilo tin boruko monkey tie go contact kun ju won bo tie to nice awon stuff o le gan awon kan wa come to conclusion we be ko le je pe orin yin na ni lare se ba se come dare ku mo so so ke do I mean we drop so we be yeah so so ke That's all it. I find like your soul. And you look. Ewo. When you come and you bring drug. Drug you think Tommy thought enter. Call on your beating. Call on your beating. O se nti fi nse yo. Bon poko ti mo fe ka won mo ni pe emi as a person. You be drug is okay. Mi o ni reason lati ma justify ara mi boya kini kan boya mo gbe ni mo gbe it is my life. Bon ko e continue ni se ni wi pe ohun to ba ma ta ni se oruko dile mi to ma boruko mi je ni agbaye. I will never do it. A ti gbo kon so wi pe Dr. Prophet Larry Telba amuni to ti ni gbe to ko ta mi. Oruko Then I ask of appreciation. Olorun iwo lo ba mi se o. Olorun iwo lo se ori o. Awon ti o mu gba siko lo so pe mo sesu. Esa, awon ti ko mu gba siko lo so pe mo sesu. Owo te ni ni tayo fi so pe sesu e ten di oruko lo da. Ami ase to. Unte da fi laye ni. To ba wa re ni bank laye ma so. Mo so le kon kon ni like obi. Mumbo wa le se. E ti ba gbe je lo be fun ara. Okay, you don't want is our one. You need to like that you come sir. Po love obi. Yes. Okay. Uni ya wo bi mo. Ni ni se to. Ni o se ara. O yin sa. Ba mo fi ni love awon obi. Nigba to yin pe they always appreciate my music. Ile sumo ya wo ya. Ile fo pa aya la. E go sa. Me ma un ti mo mo ni pe o le bi de ni. E no le si bi mo bi. So un to wa we ni bo de ko so. E go sa. Mo fe ran yo bi ni gan o. O like yin gan. E ti wa awon kon fe ran mi gan. A jo fe ran ara wa ni. E ti mo jo e lati gbo ni si boya mo gbo dada. E lo pe láàrin tẹ́lẹ̀ bá ń gbádùn ẹ̀yìn obìnrin ẹ̀yìn náà ń gbádùn. Àjọ ń gbádùn ara wa nínú. So ẹ jọ ẹ má padà lẹ́yìn rẹ̀. Ogbó tí obìnrin bá padà lẹ́yìn ẹ̀ sà kò lè gbé ń lọ. Ìyá mi máa ń sọ kí ní kankan tó kọ́ á má ṣe obìnrin. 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 Lẹ́yìn Ọlọ́run ọba obìnrin jù. Ọlọ́run gba ilé lọ́wọ́. Ọlọ́run gbé ayé ilé lọ́wọ́. Ilé kọ̀ntúrẹ́ ò ṣe kú. Àwọn obìnrin bá dúró tí oko kan pé máa rí nìlọ. Ṣé o tán? Kí ló kú dẹ̀? Ẹ ká yín sọ ohun tó bá wù. Bẹ́ẹ̀ ni. Connection tí obìnrin ti fún mi láyé mo ló lọ. Àwọn ọkùnrin àyàkọ́ni pé o lẹ́wà lọ́wọ́ ọkùnrin. Àwọn ọkùnrin tí wa. Àwọn àjò owó ẹ̀ ni kìkì ni. Tí àwọn ọmọ ṣe fẹ́ jẹ́ ká pé ọ̀pẹ́ aláìkú ló sọ ni. Má pé jáde a. Wọ́n ti fa ìjò bá délé ọmọ àgbàyàwó mi. Ṣùgbọ́n àwọn obìnrin á sì dúró pé a jẹ́ pé. Because inú ẹ̀ ló bí dọ̀tí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn inú wọn ló dọ̀tí. Àwọn èèyàn ń wojú ṣùgbọ́n ọlọ́run ó ń wọ ọkàn. Ẹ jẹ́ àti ẹ̀ ti bí ìwò lóòótọ́. Káṣíẹ̀ wá sọ pé láàrin tẹríba gbogbo obì tó bá ti ń kọrin náà ló ń pa obìnrin. Obìnrin mélòó ló fẹ́ fẹ́ níbi gbogbo ojú ó fẹ́ pa ẹ̀. Ẹ̀sà ṣé ìyànlẹ́ èlé mi báyìí kó lè mú ti kọjá fọ́ọ̀tì. So káwọn èèyàn lè máa sọ̀sọ́ kú sọ tí mo bá rí. All right. Bó ń lẹ́ ti gbọ́ láti ẹ̀rọ ní nǹkan yẹn, I was even trying to say
later I'm going to come back to the Ofen Obirin and the Ofen Obirin. And now you already. Well, I could be able to. A minty monster, I got Fen Obirin, got Obirin, mommy. Green mommy, and mommy is to be a job at the Fen Obirin case of women. Don't have my Fen Obirin, all of my physical. As in this, baby, I don't mind this. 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 I don't mind I think it was about 4 months ago, already I came to New York. So, okay. So what in New York? Who are you going to continue to do? Moro, we were going to be a fan, one of the fans, Larry Terrybody. Look at me. Terrybody! I don't know what you're going to do. So later, lower padam mo we pay any kishi atorishi. Is there any kwa in New York to je eyan atorishi ti gbo eyan mo dada? Because over one around. Yeah, no, yes, I have a brother in New York, and his name is Dio Terba. So we almost in Desta. Ah, printer go me. Eh. Uno man ko ni pe oga wa temi. It's a good printer, only Daystar printing press. Oh, everywhere I want print it from. I want print it from New York. If you want print from Nigeria, you control Nigeria. In fact, a lot. I want print in Latin America. I want deliver to Nigeria. Oh, sure, Thank you. That's the boxer. Street fighter. Look about here. About Shirley. Ah, I'm so, baby, what? Live in a toy. I to say for my car. Then I go away. Nino, you are a group. Only with my fist. Sadly, I'm your daddy. There are the welcome of go. Hey, you are good. Maybe we can hope we could come. Do good. Say, Larry, everybody, I won't come to the way I want your man film burning by Larry Terrybody. Like me personally, I have this song that I always want to hear him sing. Larry Terrybody, you know my song. Let me guess. Okay, I know your song. I know your favorite. Let's see. Let's hear a little bit. Iba kori o ti fe mu mi sino. Opelepe Olorun to da mi pada si le. Ati wi pe eniyan lo fa sababi ese. Ese bi da riji o baba. Oh, amba ko. Amba to you, oh Lord. You have been calling me to come back, and I'm back to you finally. Motibada, sonda e baba, baba look me ni peke ni pada, emi tibada sonda e, aye simbe, mi le yo danto, ena ugure mi o we babo. Wole ni sisi. Ewa ugure mi o we babo. Amba to you, Lord. You have been calling me to come back, and I'm back to you finally.
That is awesome. That is awesome. Bravo. Seri mo fe ke mo wi pe orin yen nigba mi te ba fe mo bi agbara oyin orin yen se to e ko funra yin nigba te ba ni depression. The time you think God is not on your side. The time you think things are not going well the way it's God is always on our side. I said you think. When you think, when you believe something is not going to work, okay, do it and you see God in action. That is why those people me come and go in Larry Terry by no more book for you. You come while lower to boom not fairly, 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 to that video, which you keep my book. Ah, the battery Larry Terry by go go on you, what you see. Just listen to this music. I want you to please give me a little bit of that song. It's very, very good. Along boom me, along boom me, boom me, along boom me. Emi mi mo so kale o aferi o. Emi mi mo so kale o aferi o. Awa duro aromo egbe lebure. Orun si a fe ma gbohun re ka le mo to kan ka to le tesi waju emi mi mo so ka le wa o a fe ri o e mo favorite emi kan lara mo favorite okay wa mi aleluya itun nkan ton fun inu unstoppable God unstoppable that's the one I mean aleluya ti mo se ni 2015 okay olorun iberu ere ni mo pa Oba mi mo Jehovah mo pere Baba mi mo beru ere mba mi ba ise tu ko so ba to dabire oju mi ri to ki tu rogulu laye iya je pupo si mi lara ki to dolokiki laye mi igba kan ri ati je undoran mi oro ati rapara ati woso dan koda mi oro ne pason odun meje lori rin tan se fiber laka to jeun igba en temi wa kisa lara iro luro lo kankan ko sile ko si bugbe ko sara ko se ni kankan awon ore mi la dugbo gbogbo won wo bi bi elepi asokuta imole kan sile ase yo di pataki igunle emi eni ta ro pe ko le pago ase ma pada kole alaririn oro ma so pe ada nobody can say no iberu olorun iberu eru re ni mo pa oba mi mo Jehovah mu bere baba mi mo beru eru re n ba mi pa ise to ko so ba to dabi re o dabi ki wa gbo orin yen lo it's just like I should just keep ko so ba to dabi re eh ona ni nko lara ti ri ba je ka wo nkan kan ti awon eyan ma nwo everybody lo bere fun kan ri lodo lorun ko possible mo rati igba ti mo se fe de mi I'm going to find you because mo se fe de ni bi you are not there sorry about that I was in London I know you are in London that's awesome. I can't lie you are the only one you are going to sign I know okan ri ba de ti mi fun mi ni sin ni sa wa lojo bi de Shina yo ilola ile omo lojo bi oni o tojo meta baba lo so fun mi wi pe wa ko redele ori egbe ede bi ayo ko le ko redele sha ngba to luwa nda e ko so shi ni be ni gba to lorun nda e ko si banu je ni be a be suba fe se ka olorun aja fun e dida to da e dida to da e o pelu ibanu je ko dida to da e o pelu osiko a olorun mi dori e mu so wi pe afi ki o tete ba mi se tete ba mi se afi ki o lana bayo bayo bala afi ki o yonu si mi o ojo ori ni ndo gbogbo lo Thank you so much, my brother. You're welcome. If I'm more faint, someone has say, ah, MC, you want to know what MC, but ah, go buzz it with me, you got a chili, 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 you got to mama soro yen lo bi ba te wa ma kon wa ma kon so ki ma de kuro be so ti ni are dari baba fe se kon ayo
nbi ti mo bo ni o. Okay, iru olori wo ni lare te ba ma so pe ya joko si bi wo ni pastand. Ah, paro paro oro de mi fe an gida ye mi ki ngwa so yin ni bo. Ah, ti a ti bo oro ti mo fe an gida ye mi ba tun mo lori tele e mo bu ti fi mo bia oda je ka wo bayi ti en ba feran ni enikan nkan kan be ti en mo pa ni. Mo tun je ki feran o ni aladi ki ngwa so yin ni pe o ma make sense to mo ro ki lo rin gba si ayinde ti lare te ba like ju to fi je ki eni ba mo re oluwa o eni ba mo re oluwa o o tun keke ijo sile oya o ore oluwa ore oluwa o tun keke ijo sile. You know o ma aje je ma like o ma yin ologun you always like that. Yeah, so ma love you to ba ti ni be ologun regardless of anything ti o ma se to ba ti ni be ologun be ologun ni akoko laye e da ba ni be ologun o ma that very possible to two places. I mean, sky will be the person starting point. Yeah. I believe so much in creativity. He happens to be a creative artist, you know? Yeah, he's very creative. An artist with focus, don't know what of this sort of thing. There's a thing about good, teaching about down with you. I hear it's some kotoba muni. Your own people will never leave you. Yes sir. Even go come by different ones and say every day they are like hello and to offend you. Do by thing show we are going to be there where there. Hello. Hello. Okay, I don't even hear you. I just want to look. I just want to sweat. I just ready. Let's just get tired now. We're about to go now. We go to the bay of Malo. Larry Teriba. Ti Mobani. Larry Teriba ni president in Nigeria. Kí ni àwọn nǹkan mẹ́ta tí láàrin Teriba máa tún ṣe lórílẹ̀-èdè Nàìjíríà? Pàdé nǹkan mẹ́ta àkọ́kọ́ tó máa kọ́kọ́ strike táwọn èèyàn mọ̀ pé láàrin Teriba torí ṣe òun ni president wa. Nǹkan mẹ́ta àkọ́kọ́ nídìí rẹ̀ jọ púpọ̀ lórí ẹ̀mú kan fẹ́ mọ̀ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ṣe àgbẹ̀ parí sá. Nǹkan mẹ́ta mẹ́ta àkọ́kọ́. Bí máa jẹ president Nàìjíríà. Bẹ́ẹ̀ ojú àti president náà. Nǹkan àkọ́kọ́. Let me be sincere with you. Okay. Shall you Nigeria je ilu to so fun to so fun wa lati fun lati fun. Mo kan ko konti na ko ko se ni pe ma ni chobo gbogbo citizen Nigeria won gba wo su. Yes ma. At least we will be one ni won o won le ilu pa won. Okay. Ma gbo wo su e bi ti ko loro e. Okay. O ni fe jare. Be be. Nkan ile keji wípé we ma make sure pe a ní centralized database tó yẹ pé everybody fingerprint your biometric everything will be on that database so that a lè mọ ẹni tó jẹ tó bá ṣe ẹni tí wọn wẹ. Okay, ẹ ti bẹ jù ẹlẹ́kẹta security. Security. But we put fingerprinting and not issue for the security. Yeah, device. But yeah. It's a major thing on its own. Okay. And that security is another aspect of so it. So can you please especially more on the security? Thank you very much. Shelly, local government conco, Adubo Conco, Moto Lok Pagodo Wadi, your area, to you please stand by? Then surveillance camera has to be everywhere. To everything come back here, that will be where. Look at America. One bomb in New York, then you mean. Mama, what is it? Until you molest the test. Because sorry. What do you teach me? You teach me learning. You should camera come focus here. But you go come to share here now. You can also achieve. You want to do something like that? Yeah, I want to do something like that. But shall if you generate the power, yes, sir. Yes, sir. Shall si bi o ba ti pawon eyan sey awon to lo n ton awon nepa to n gba be to mu mu lo won ni mu lo lo mo so ti o nje jije to ba ti ku ilu ya ilu ya ya ti ku o da ka ma lo le papa ba ko ma da yo bu ya ka ma so ro ju sugbon ko to di pe ma lo operation ni mo n bo prophet Larry Teriba torí òkè bo ni Larry Teriba wà o àti pé kí ni àwọn nǹkan tí àwọn èèyàn ń gbé ṣe lórí òkè and why do you choose to have orí òkè?
ìpínlẹ̀ mi ń bẹ lórí òkè sí òní, àwọn tó fẹ́ yẹ ìpínlẹ̀ wa kú tógó tógó. Bàbá wa sẹ́kùn mi dẹ̀rín ó pàpà, tètè wa gbóhùn mi ṣàṣẹ ó pàpà. Ọlọ́run tó jọba lórí òkè sí òní ní ṣàrà, tètè wa sẹ́kùn mi dẹ̀rín ó pàpà. Ṣeré láyé yìí rírò òde ọ̀ ṣíṣe tọlọ́run bá láàrin ìrìn àjò láyé different prophet lọ sọ fún mi fẹ́ lu ẹ̀ in front mi mọ̀ pé mo máa ń ṣagídí gan gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ dalẹ̀ tí youth tọmọ ọ̀dọ́ lè ṣe pé kọ́nà má baà lu ni mo ti ṣe mo ṣe pátá mo ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n ọlọ́run sọ pé èyí ni àyàn fẹ́ mo mọ̀ pé àyàn fẹ́ ni fún ẹ̀kọ́ mo ló lọ fẹ́ ẹ̀kọ́ fún pé kí n lè fi sọ fọ́nà gbogbo ọlọ́run mo pàdé àwọn alágbára kan láyé mi tí wọ́n fi ọ̀rọ̀ mọ̀ tí wọ́n fi kẹ́ iṣẹ́ ìránṣẹ́ lára wọn sọ fún pé ọlọ́run sọ wípé kò lọ ṣe nǹkan báyìí fún tó bá ṣe pàtó aláwọn èèyàn tó máa dìde sí because tó má ṣe ń ṣe sórí òkèèrè nǹkan wọn máa dáhùn fún wọn gan wọn á lọ ra 100 plots of land bí sí ìlú ìjẹ̀bú ṣara ṣara rẹmu lẹgbẹ ìgbẹrù ìyẹn lè bá ògiri wọn 100 plots ẹgbẹ ẹsùn ẹsìn bẹẹ mo ní kọ owó àwa fi bí 25 million naira fi ṣe fẹ́ǹsì around àwọn èèyàn wá ń gbà wá ẹ̀sà lójijì àlọ ọjọ́ méje ń bẹ omi ń sun jáde nínú ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan nínú ibẹ̀ yẹn nínú ibẹ̀ omi ò dẹ̀ sí bẹ̀ tẹ́lẹ̀ máa lè sọ bẹ̀ omi bẹ̀ sí ni máa sun jáde odò tí ò sí ń bẹ̀ adẹ̀ ní odò nígbà tára ẹ̀ táǹkì ẹ̀ tí caterpillar clear kò sí odò arí odò tí àwọn àgbàdo àwọn ayẹyẹ tó ń bá sí ti dùn yìí àwọn tó bá dé ìṣara rẹ mọ wọn á sọ pé lọ gbàdúrà mi tó bá ti kúrò bu omi sí òní kò sí ohun tó lè máa ṣe àwọn èèyàn ti jẹ́ ìṣe àgbà ọ̀nà ẹni tó ti tán fún ẹni omi ìtọ́jú sọ tí dókítà sọ pé ó ní cancer ó kọ̀ lọ fi fọ ó lọ fi omi yìí wẹ̀ ẹ̀sà ó dẹ̀ rí ìyípadà so ìpè yẹn gan ó kọjá ọjọ́ orí ìtẹ̀mí fúnra mi oríṣiríṣi wòlíì ló máa wá sílẹ̀ tá a bá ti every last Wednesday of the month táwọn èèyàn máa ṣe ìpàdé rẹ ní òkè sí omi so ní september 2016 ìsìn a máa ṣe 1 year ọdún kan tá a bá ti parí lẹ́yìn tọdún kan yẹn a máa máa gbó sí omi ní every 3 months bí ọlọ́run ṣe paláṣẹ every 3 months tó ń wá ti pọ̀ jù so we want to make it every 3 months so that we can provide more security for people and ilé mission house tá a fẹ́ kọ́ síbẹ̀ àlẹ́ ti kọ́ débi kan àwọn èèyàn lè máa níbi dé sí ọ̀sán àwọn èèyàn máa wá láti ìlú oríṣiríṣi ní nàìjíríà àwọn mímọ fly wà ní london every last month of the month láti london wá sí òkè sí omi oṣù àti oríṣiríṣi ni wọn bá pàdé bẹ àwọn wòlíì ńlá ló máa ń wá wọn máa ṣe prayer fáwọn èèyàn ọlọ́run kọ́ fi owó tẹ̀lé ra I sing there and we always invite a lot of popular gospel artists àwọn náà tó ti ń wá fún ara wọn tí bá sọ fún pé àwọn artists tó jó lórí ẹ̀mí tó lórúkọ gidi nàìjíríà tó ti ń wá wọn ò bèrè kọ́pọ̀ lọ́wọ́ wa rẹ̀ torí pé tó máa kúrò ń bẹ àwọn gbọ́n máa ń jẹ́rìí sápẹ́ fún pé kán ti pè mí pé ẹ́ sà ṣé kò ní pé ẹ kẹ́ndì ní oríkè because tó ń wá gbàgbé àwọn ọmọ nǹkan tó ń ti rí lẹ́gbà tó ń kó omi sí i. omi sí òní àṣẹ wà lọ́yìn ní báàgì rẹ̀. káfífẹ́ ó buwá sí amẹ́ríkà ṣùgbọ́n àmì ọ̀sẹ̀ ní for $1,000. kò sí tó ẹni bá mọ ìwé àlámà ń ta fún. ẹyin ò ní gbogbo àti bọ́lá ọ̀run tó fún wa kò gbowó. ẹyin ẹ̀rọ gbowó ẹ̀rọ gbòbí ẹ̀rọ all right oh no let's go as the Larry everybody to reach here okay so ni bo se wa ni ijebu ishara remo right and a lot of people have been going there I will just tell you just check it out one day and see how it is I'm not going to tell you it's the best place for you to go but just go check it out every 3 months lati December
Every 3 3 yeah, December 2016. Then I'm gonna be in March. Then in March I'm gonna be in June. Okay. Then every quarterly. Every 3 3 months. Yes. Okay. 4 times in a year. Alright. Every last Wednesday of the month. Do you have anything you want to tell your people out there that have been listening to us all this? Hey, you know if you want to share go a suru then if you go up. I know how they are kid out there. I don't know how to go easy. Try to be yourself. Don't try to be like another person. Ogun kan wa lara re to gboro Abuja de ni odun yi. Aso ogun tari fi gbo aso ogun mo lara mo to gboro mi ni asale. Oni wakati mo pa lase mi o dalaba ko to di ojo meje aso ogun na mo ko fayada. Amen. Wa gboro yi ase woli ni bi ogun ba ko ye kan mo le bi to ti jade. Thank you so much. What do you think, Dr. Prophet Larry Teriba? I told you to Valerie to Lataro. But they were paying on to Badway to Lataro, as you buy in Jutan, or dancing with me. Eh, it's about by the way, Lorraine Jankomi. Jankomi, Lurie de Nigeria, and Lurie de American B. TM, okay, yes, and Katan Koko makes sense. Oh, meeting was all left by a thematic ballad or Dr. Dorisi. My pain over there, I don't move in a good way, just really. Mamma, I said, come in there, you baba. Till I bone is a shell, Loru. Along to Joba, Lori, okay, see you, Nisha. Baba secondary for me. Secondary for me. Pataki love I want to sugar lure to the day. Pataki, Baba, Dio Teriba, Lori Lisha Daystar Printing International. Muki, Eku Ataro, Eku Joku. And I'm telling you, whichever we ever phenomenon, ever tell we ever share anything, just call him. Is there for you, it prints for the world, not for America, not for Nigeria, but for the whole world. So that's how it is. She know how you in Lola reported me, Tibu Lara, Tomun Tomula, February, about two people. Okay, Pataki Law, DJ Manny that has been behind the camera all this while, and Olorun Toba, when you know, we're here, Kabiti, my people will be a groom, what a low. Ile unshu, ile unmo, olajo kojo ojo nlo.